Apataewi dé. Ẹ̀yin àlejò ẹ wò mí retẹ́ bá mọ̀ mí rí mo ti bọ́ lọ́jọ́ ìbí onídòwò pọ̀. Wòlíì àrólé lọ lọ́jọ́ òbí tòní. Báyé gbọ́n Abímbọ́lá ajórúkọ bí Ọlọ́run ọba má wọlé má rárá. Olúwa tó yìn àwábọ̀ yìn Olúwa tó mú kó rọ́dún. Gbọ́ ọlọ́jọ́ ìbí. Túndé Akíníyì ló rán mi wá o. Son of Daniel. Òun ló ní kí n máa kíyọ kí ìsì máa kí ọ lórí kí ilé bàbá tó bí ọlọ́mọ. Ọlọ́jọ́ ìbí ṣó rántí. Ìkàrẹ́ níyọ́ torí Ìkàrẹ́ ń bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ wọn ní Ìkàrẹ́ àkókò. Ọmọ olókè méjì takọtabo. Ọmọ àṣẹ Ìkàrẹ́ rìbárìbo ọmọ àṣẹ kìtìgẹ̀rẹ̀. Ǹlẹ́ ọmọ Ìkàrẹ́ ọmọ onígi mẹ́ta ọ̀nà òṣèlè. Ọmọ torí ilẹ̀kẹ̀ dolùpọ̀ Ọ̀yọ́. Ìwọ lọmọ Ìkàrẹ́ ìwọ lọmọ Ègìrì òkè. Ọmọ arẹ́sẹ̀ gbọ́n mi gbẹ. Ìkàrẹ́ ọmọ sàpátá dowó. Ọmọ sòkúta dọ́là. Ọmọ òṣòro lájòjì sọnù. Ó sọdún èyí wàá ṣe mí ìsìlágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àríyọ̀yọ̀ ní ti yọ̀ iná ní sàyà náà. Onílé àtàlejò àlejò àtonílé. Ọkùnrin obìnrin ọkùnrin ọmọdé àtàgbàgbà ọmọdé wọn ò máa fọyàyà ṣe ti ẹni. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ìwọ ò ní bá wọn rìnrìn àjò lọ ìdè o. Tẹ̀tẹ̀ òkì tẹ́ láwùjọ ẹ̀fọ́. Okú ọdún okú yèdún o. Olówó orí Adéọlá Yẹmí. Bàbá Ezekiel máa wọlé máa rọra olóríire. Ó ti ń níyì kárí ayé iyì rẹ ò ní tán lágbára lọ́wọ́ Elédùmarè ọba mi. Ò ní bá wọn tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu. Bólúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ. Wòlíì àrólé ò ní rí kó aya ò ní rí kó ọmọ ìwọ fúnra lára rẹ gan ò ní fàìsàn lògbà. Apataewi lèmi ń jẹ́. Tẹ́ bá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi 08169602775. Mo gbéra pa ó di ibi tá a forí mi sọlẹ̀ sí oníbi ojúmọ́ ti mọ́ dé gbogbo ilẹ̀ kílẹ̀.